Kale. Aja Jokeyo King. Stop it. Stop it. Stop it. Ta shemi la enfu lohun. Aja Jokeyo King. Don't even don't ma wa be yen rara o. Olorun se ajo wa nle ni. Ma wa be yen rara rara ya ti jo ni gbogbo yen. Don't bring that ma ti egbe wa bi rara to ba gbe wa bi ma tesi e loju. To ba gbe wa ma tesi e loju. Tani woman in ba we mi lo so pe even to ba mo poko mi lohun to toko e ba jade fun mi mi emi wa o wa gbohun temi emi wa je ara kini ti o le soro mo je nti o mo ti o mo si oro kini mo so ti aye o ma so pe won soro eri se mi ma wa ko ro je ni se ma ka ro je ni eni ti eni ko eni to lohun ni gbogbo were aye lori social media yi a o ba mi so mu nda lohun. Kama wa so kama se ni to se wo to se mama ma ka lolo to se mama ma wo we ko to soro ma la gbe yen wa o ma gbe yen wa rara to ba gbe wa ma gbo ma bo fun e wa iwa emi lo nso fun pe emi o mo tun dori platform e mo tun sere o ba to ba run e so fun pe o mo se je aye ati jo ni gbogbo yen anybody to ba se were ma te fun ji ma te fun yin jina aye atijo ni ta no ba wi pe to ba ni yoruba ta lo ba nse yoruba nation se mo so pe ko fa se yoruba nation ni ta lo ba nse yoruba nation mo be mo so pe ko fa se yoruba nation se bi wa nu eni mo so pe ko fa se yoruba nation if I pray for Sunday does that mean pe mo ba nse yoruba nation does that mean pe mo join yin abi ki leleyin so ki lo so lenu pe si APC o ba gbon ta lo be so pe APC o gbeun. Emi, for me personally, I decided to pray for him. Nobody can tell me pe nkan kan ni kin se. Si o ba gbogbo be se nse bi gbogbo awon yama yama o si te nse. Anybody, even pe yin go e wa na won te ba gbo nkan je. Ki lo nse le igan to soro? Ebi lo fe ma soro si. Ebi lo fe soro si pe toko e ba jare ki lo ko be se fun mi. Ma te se anybody yin loju. Ma te wine wine si loju ki le be se fa awon tani ta le be ma fo da da le do fufu tani nibo nibo e mo gbogbo baje ti family yin se ni won so be mi pe kini o mo ibaje ti oko ti e gogo se gogo se bi oko e lo bossa to so fun gbe yan pe awon ba gba millions of money ohun ni proof on gba millions of money kon lo kan awon mole ta ba da ke ta ba so ra ko da ke ni. What are you trying to say? What are you trying to say? Eni to gbo lohun kan to gbo lenu ba mi so gan. Enu e gbon. Ka ma wa so wa ko lole. Ta lo ba wi pe kini. Ta lo ba wi. Ki la nse? O so fun mi pe awon to okay ni se bo lo le so rara yin. Pe awon kan fo e gbo lo awon eyan awon kan fi confirm awon kan fi ko gbon fi ka wo. Se bo le ti ta siri ara yin yen. Bọ́sì ta kò sọ fún mi pé kò gbowó lórí ọ̀rọ̀ Yorùbá nation rí. Sọ fún mi pé kò gbowó lórí Yorùbá nation rí. Sọ fún mi pé wò ó jẹ́nu ẹ̀ rí. You are telling me pé èmi ṣe bọ́sà, èmi á bọ́sà. Bọ́ mi sì rí ẹni tí màá sọ̀rọ̀ tí màá ní mi ò sọ bẹ́ẹ̀. Ní ọjọ́ ọdún, mo sọ̀rọ̀ náà, ṣé mo ní mi ò sọ̀rọ̀? Mo ní ní ọjọ́ ọdún, ní ọjọ́ iléyá. Mo ní kò tó bá tọ́ sí gbogbo èèyàn, kò tọ́ sí somebody like you. Mo máa tutu sọ dáadáa. Béèyàn gbé ọ̀bẹ sí mi lọ́rùn màmá pìtì ẹ̀. Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí ni dáadáa yín fẹ́ dà? Kí lẹ fẹ́ dà fún mi? Look at you ní ọjọ́ ọdún, mo sọ náà. Even lẹ́ni eléni mo ṣe níbi tí mo gbé àmọ́ sọ fáwọn èèyàn pé kí ló ń ṣe mí gan? Wẹ́ẹ̀ tí mo fi wá week tó báyìí. Wẹ́ẹ̀ kí ló ń ṣe mí gan pàápàá? Ẹni tí mi ò bá wọlé mi bá jáde. Tí èèyàn bá rí ojú mi gan. Many customers if o ton raja won ri pe mi o wa ten sawon mi dawon eyan lohun because I deep down in me kon mo nkan to nse mi mo ni why to fi je pe eni irole mo so fun awon staff mi pe why kini ti week mi ju why ti mo fun ma gbe oro ti oro to fi mu mi bayi o le mi gbe oro emi gbe oro oro sunday mi gbe ru bi gala emi gbe oro sunday go ru bi gala I'm just being mo kon emi kon je eyan to ni human feelings ni.
because mo wo gbogbo nkan to wa mo wo gbogbo bi oro e se nlo mo je ni to ni human feelings ni kilo kan mi any amori o ba ku now I'm not like you eye le o ki bonile je ko bonile mu ko dojo ko e ko ye ri I'm sorry o so fun mi pe se mo fe ni mi o so ni ma so mi o ti ri oni tohun lori social media fe temi ko ba fe da lohun lori to wa le be yo kon se were ma do ti yin aye atijo look at you o mo soro e so mi pe won ni won mo nbo eje fi video ti mo ri to ndun mi ti mo de soro se mi oni soro ni ojo tu oni video alaja yen re ni ojo to are si sunday go gogo ni jo tu yen gogo video e re ni ojo odun yen le to ba je mi ni ru alaja yi I can say it on our own iron again to ba je mi ni ru alaja yi to be honest to mi o ni mi o le jo mi o no ti bi mi o le mi o in fact tin ba ma wa lori social media go boya ma ko wa quiet ma ko wa mo mo ko ti mo so na mo ni ko se ni to ma ri ru nigba ti mo emi fun ara mi jo odun emi na jade jo odun jali ko yali lati ati mi o se o ni yi ni ojo odun re ojo odun le ya it's a review awon pictures e mo ma wa jade ni ojo odun le ya mo jade mi o le je ni o bibi ti mo wa awon eyan wa nbe mi o le ba won jo bayi eni to ba mi o le jo ibi ti mo jo ko ni awon kekeke mo ba ya photo mi o le se makeup bi mo se njo yen re because ko do ko kan mi o gbo sunday ru so I just want you to know o gbo sunday ru o ru bi gala yen mu kuro nbe I'm just spoken new mo kan je nkan to ni human feelings ni mo kan je ni to ni human feelings ni to ba ti o ba ri bayi at least you have come to ask ti o ba je pe ni to mi ni ogan to ti wo pe lo te si loju lo ba fa alaja wa so fe mi pe to ba se to e lo gbo shirt alaja to ba se to mo tun lo sori shirt yen mo ni ah se ba igba mejo ja yan yo ta ba dele a pari e mo tun sere nbe eyan ko tun correct wu mai pe obalawa bi on she's playing she look at read her comments she was like I saw her she's here and I'm ready to even go se mo pe won ko won ko mi ki o ko mi se kini kan to won pe ba wa ki wa ni pe kini ko ko e tesi mi loju speaker jo ni wa jo ma tesi ra wa loju ni nyama nyama emi oloko to ma be mi jade o sugbon be o tesi mi loju ma tesi loju ma jo ti gidi gan ki lo de ti ma ti e soro ki mi o mo ti mo soro emi to ba je mi ni I will just tell you no ko ri be nkan to fa njo odun yen re even go mo le pretend pe mi o ti e ti gbo abi mo ti gbo but mi o mo asiso eyan le so gbogbo nkan to je pe nigba awa ta ti e je kini mo n wa page awon kakiri ni pe awon wo ni ki ti e gbo information ki lo n sele ta ba n ja bi kakuko ti nkan ba sele ta ba n ja bi kakuko emi be ibi te n gbe ti ru oro Nigeria de emi o ro de be ibi temi gbe roje mi o in fact bo se so pe ijoba kan da ijoba okan da mi o le ni keni kan ku mi o ro ku seni body but just I'm just being woman pe ah ni okan mi wa nbe ko se pe boya anything eyin ta gbe oro sunday go urubi obi gala mi gbe oro sunday go urubi gala o don't calm down madam mi ma don't just say boya fa enjoy your vanish you said a lot of things go and listen to your chat omo oro ni mi omo arugbo ni mi emi le jomo egba loto mo le je kit but oko ni mo gbe omo arugbo de ni mi mo de mi si oro be yan gbe ni si wa this time ma fun je waiwai ma fun je waiwai se even go kon riyan loju go ka foju riyan go won ti mo pe this woman nkan irole yi mo se so fara mi pe what is my problem self mi o mi mo kon mi kon mo
mo le gberu bi gale ma binu aba igbo mi o ko si won ti mo gberu e lo deru yin ru e lo ma gbe e lo ru eru yin mo fo lohun let ma rebe yin ejo tori olohun ejo tori olohun ejo tori olohun ati re ni to so o se lo lo adu ato kon gba yen adu oju ni ejo tori olohun igbo te ba tu si ri mi mo pa post anything nipa Sunday go ejo nkan to ma win ni ke se ejo tori olohun mi o ba yin du ipo mi de ba yin se oro mi o se Yoruba nation mo so fun yin to ke inu te yan ba wo chat mi e dele omo Nigeria de mi o mi o ba se Yoruba nation omo Buhari ni mi omo Tinubu Tinubu ni mo support e wo ke so ju 2500 years lo emi ko anu Sunday go kon se mi ni ogbo kini e se ri anu e se mi ami ile mi ri even gan lale ninu prayer le mi mo tun se ti sinu prayer mi o le ri mo se prayer yen ton bi mo se se prayer yen ton one customer was o n ba mi soro mo ko ri notification yen mo ko ri oruko mi you use my name to tag your this thing you now tell me to now close my mouth aye ati joni be o ba daruko mi ma da lohun ah eni to ti e ẹni tó lóhun ru gbogbo wèrè ayé yìí bó bá dá mi lóhun mo ń da lóhun kọ́mọ̀ àti ẹgbẹ́ kínní kan you not chatting me on your show pé because my husband my bóyá kọ́kọ́ mi dẹ̀ jáde because ọkùnmọ̀ pọ́kọ́ tèmi and so what ibi tá ẹ̀ ní irú ọ̀lẹ́ máa bára yín máa tẹ̀sí yín lójú yamayama máa tẹ̀sí yín méjèèjì lójú brigison ma tẹsi yin loju ke lo gbe anybody to ma ba so ke gbe jade emi a tẹsi everybody yin loju lori oro Sunday to wa le ma tẹsi yin loju eyin ka buruku yi eyin eyan buruku dede a kini mo se ki lo wa nbe nkan ti mo so re mo ni jodun because eyo le ri afojulo ma riru video ti o ma so yi kini na afojulo ma riru look at it afojulo ma riru video yi alaja go and watch the video ewa n powe mo mi awon pelu awon olori buruku kan lori platform yi won se pe won tun won soro o tun bu emi also won bu mi lori platform won bu mi lori platform yi for what ki wa dake emi lewa bosa emi to pe mo bo se pa n se were ori Facebook e ti pe rayin jo e ti pe rayin jo lati so pe ya lo e lo ba ke lo tesi loju lo tesi tani loju ke yo jade ma tesi anybody loju ma tesi loju ya yamayama e wa lori owo yin o e ma tesi mo rara e ma sumo mi e wa lori owo yin o bi pe lo wa so fun kalu gege bi showe ti ba bosita ti ba se anything tí bá tó bá pé mo pretend lóbi mo ṣe ń gbàdúrà fún Chief Sunday Igbòho ọlọ́run mú ẹ̀san tó máa san fún mi tó bá ní anything ní ọkàn mi tí mo fi ń gbàdúrà tó jẹ́ mo ní nǹkan búburú ọlọ́run mú nǹkan tó máa san fún mi I'm just doing my own I just do it like ẹni tó ní human feelings tí mo dẹ̀ rí bí gbogbo kíni ẹ̀ ṣe ń lọ lèmi fi ṣe tèmi if tó bá dẹ̀ ti wá jẹ́ pé ọ̀rọ̀ ọgbẹ́rù ọ̀rọ̀ Sunday rubi gala ni èmi ò ru ẹrù Sunday ẹjọ́ torí ọlọ́run ní ẹrù ẹrù yín ẹgbẹ́rù yín ru ó tó yín ru ẹ púpọ̀ ńbẹ ẹ máa ru nǹkan yín níjọ́ tẹ́tí ṣé mi bá yín dá sí mi ò bá yín dá sí torí mọ̀ pé kò sí nǹkan bẹ̀ mi ò bá yín dá sí ẹgbẹ́ bíi tẹ́ gbogbo bí bẹ́ẹ̀ ṣe wà káàkiri mo ti sọ bóyá pé ẹ fẹ́ ṣe election ẹ fẹ́ kí Yorùbá kò ní sí election ẹ jábẹ̀ láti grassu oríṣiríṣi ọ̀rọ̀ láti mo ti sọ síwájú èwo lẹ rí mú bẹ̀ ṣé wọ́n ṣe election sí ṣé wọ́n ṣe election grassu to election 2023 òun náà ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí mo dẹ̀ dá àdẹ̀mọ́ ẹ̀ jẹ́ oríṣiríṣi wá ẹni kíní kí lẹ wá fẹ́ ká sọ àìdí àmọkàn sọrọ ìjọ àmọkàn sọ pé àwọn kábíyèsí àwọn ọgbà àwọn àwo kí ló dé tá à ń kẹ máyẹ kan sọrọ mo kàn sọ lásán babaláwo gan wá sórí ṣáàtì tẹ búmi babaláwo wá sórí ṣáàtì ẹ búmi èpè oríṣiríṣi kò sórí pláfọ́ọ̀mù tẹ fi àwọn ọmọ mi ṣe tẹbítẹbí lẹ fi mí ṣépè
mo da wo yi se mo da mo ba yin da si so se ye ke mi se so nkokon lori oro oro yoruba yin te so but to me mo de wa da mo ni ah ah mo ni ah mi le riru nkan bayi na emi to je even go platform ti mi o ki lo nigba ti wa la esele platform ti mi o ki lo njodun yen mo kon lo kakiri ni because I was lost that day pe kilo sele iru mayi kilo de se eyan ma gborun kan be yen ta lo ma gbo nkan be yen to de ma joko to de ma feel comfortable kila nse se baba party nigeria ni to ba ye elomi wa se ne ilerun wa tun sun mo awon lola emi o ki jaja emi o ki jaja ku gbogbo be se ja yen emi o ki wo ore le oro politics be yen iyen ni mo wa se this is my picture njo odun emi sise emi se emi emi jade njo odun o bi ibi ti mo lo njo odun bo se dun to bo se du to mi o mira bayi ke yan mira ninu ara mo joko bi olundun ni kilode kini mo se emi na ya photo jodun mo de da mo ni eyin tete ja associate kini she sunday go ngba mo la ilari te wa njo mo ni ko e ka se be jodun mo so be na se fani mi so be ni ke yo wa awa ra lo eyin la eyin awon yo wo bi awo ko se na se mo fani mi o so be ni se ki n da pada ni mi o le da pada to ba je ile fe ni ki n da pada mi o le da pada emi o le da pada emi awa ni mi o so be ma so be dada mo de tu wa ede tu wa se shirt yen to ba mo fe ba yin ja gangan ma wa ba yin mi ni dori plan shirt yin ke le stop kini yen ke le mo pe mi o ba yin ja ni mo se wa so the platform yin mo tu comment fo tun ba yin sere lẹyìn ìgbà tí mò ń bá yín ṣeré tọ́lẹ̀ wá ṣàṣọ pé torí ọkọ yín á gbé fẹ́mi lẹ́yìn ìgbà yín lẹ túṣẹ̀ sọ pé ẹ̀yin ní wèrè lọ́wọ́ ẹ̀yà ṣe kínní kan èmi wá jọmọ ọ̀rọ̀ ẹ̀yà wá sọ ẹ̀ lọ sùn bẹ́ẹ̀ èmi gan máa gbé fún yín tẹ bá túṣe mi èmi gan máa tún jáde fún yín bọ́kọ yín jáde máa jáde fún yín èmi gan ò gbádùn o mo sán lórí gidi ẹ tó bá respect mi ẹ respect mi nà tẹ bá respect mi mo respect pé ká ní mo tẹ̀ wá sọ èmi fúnra mi gan ni màá ní kẹ má bínú mi ò mí ní ẹ̀bẹ̀ ma sọ lori shirt mi ma ni e ma binu mi o mean e be mo ti sọ mind mi mi o mean anything mi o know anything against yin mo na to fi gbowo se ba to fi gbo mo ba ise ifowo won e fi gbowo ni e de le so pe e fi gbowo tori oko yi ti sọ mo ti gba mo shirt oko yin kan ri ton lo fe lo da fa won awon warrior kan oko yin lo se shirt abe mo pe shirt oko yin trendy ẹyin ohun mọ àwọn shirt kan tó máa ń trend ní ẹtìwà gbogbo ibi tọkọ yín ti sọ pé kọ́ máa bọ̀ àwọn bá gbowó àwọn bá gba kinní kan ẹ ti gbàgbé ni ṣèbá ọkọ yín ló gbé shirt ẹgá lè tán lọ́ba ṣèbí shirt ọkọ yín ló jẹ́ kí n jáde shirt ọkọ yín àti bọ̀bọ̀ tó parí ló kan báyìí torí ẹ̀ pa tó bú ọbẹ̀ ẹ̀gbá àti tọkọ yín àti kí lorúkọ bọ̀bọ̀ yìí kó ìkì sebo lo je ki jade ngba te so pe oba egba te daruko oba egba ni mo fi se were te ba lo ti na tori be ti se gbogbo oba to be egba yen mo kuro oba yin dogba o gbogbo e de lo we eri ki da soro yin mo njo te ti soro egba se mo da soro yin mi da so mo mi so mo na bo le ti ri to ba gbowo emi na ya photo e lo wori page mi e lo wori oba elizabeth stop se photo ti mo ya njo odun wa nbe mo ya photo o wa nbe èmi pẹ̀lú àwọn ọmọ kéékèèké lájọ wà bẹ́ẹ̀ throughout bọ́n ẹ ṣe ṣipa òní fọ́tò wà bí òun rèé òní èmi rèé njọ́ ọdún èmi rèé àwọn fọ́tò tẹ̀mí rí àjọ ọdún rèé èmi òjò àwa náà ya fọ́tò njọ́ ọdún bí mo ṣe láìkì ijó tó wọ́n play òní àwọn ọmọ wọn ni bí mo ṣe láìkì fọ́tò mọ́ ẹ láìkì ijó tó wọ́n play bí bá wọ́n pe lére èmi rèé mi ò jó mi bá ń ṣe kankan mi ò sọ kankan mi ò bá ń ṣe mo ní nǹkan tẹ ṣe ń jọdún ẹ mo ló kù díẹ káàtó kí ni mo wá sọ ṣe bá ní mi kí wá ní kí n wá sọ pé mi sọ bẹẹ ni ṣé mi wá ní mi máa sọ pé mi sọ bẹẹ ni èmi máa sọ mi ṣe ní sọ bẹẹ wá bọ̀ sọ wá sọ pé ìgbà méjì ò jẹra wọn yàn ẹ kí ni kan ṣé nǹkan tó yẹ ká sọ bí mo ṣe máa ń ṣeré ẹ̀ka rẹ̀ fi ṣeré ń bẹ̀ báwo ẹni anybody tó bá pè ìtọ́ni káà tẹ̀sí mi lójú tó bá rí wọn àdẹ̀ máa kà í pé àwọn tìjọ ń ṣeré sísá ni wọn ìgbà ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà ẹ̀tọ́ bóyá torí pẹ̀ wá ráwọn èèyàn àbí bóyá torí pẹ̀ àwọn èèyàn bá àwọn èèyàn yìí tọ́ ti ní kẹ lọ tẹ̀sí mi lójú bóyá ti rọ lórí platform
ibale na wa se free gogo gogo pe kini ko e na ti were ma tu were le e le tu were le fe mi pe ba se ba pade a ti pade ri na ba ba pade lo je le tu were le fun mi bi mi o se bi a se ma ri mi te mo kon ra da ke le tu were le fun mi e le tu le fun mi lo e tu were le fe mi leko leko bi te mi gbe wa eyan ara lo yinbo to je pe si mama ma wo lopa to mama tele ikiri ni e le tu were le fe mi emi ma rin kiri line na lopa line anything line ni kokon ta de ma de ni we ajaba tu pe ise nbe e ma ma nbe mi soru ko be e mo emi le fe ma ne fe tu were fun e ro po easy ni e le alaja ye kini e ma try nkan te so fe mi yen be e mo e ma ma try on ro be e fe mi ah ohun yen gbe pada e ma ma so on ro be e fe mi mo mo jetu loju lo to emi gan na emi ko gbadun o e gbadun ba wo eyin gbadun e ma so pe kini eyin gbadun emi o so ma get inside o e bi mo se emi go mo pe mi o gbadun ta ba pade mi lona ko ma kon fe mi ati ile gan e ma pe mi o gbadun ba ko bogo start meji leyin lori e ma ja ni emi le so mu pe were nu e ro pe were computer ni were face to face ba ba gbe kini eyin were to pe ti gbe were ti lo loyinbo e ti gentle gbogbo were ye ti won ti gba lowo yin ni the drive won gba won gba everything ebi ti mo wa moto every ni eko ma wa moto mo tun se were gidi gan every day ma tun park bo call mi when ta bo ni da fo call mi ma tun park ma tun ja en to pe were ti yen ti ko sinu le packaging yen ti gbogbo e ti wa ni were temi se wan ta o no packaging no packaging gbogbo awon mo awon ba to tale ma so npe no packaging ko bi se mi o tin se were o e ma ma be mi so re mo e ba ri mi party ti powder ni mo fi gbe were yen powder ni mo ra fi e mo ra fi powder e mo ra fi gbe ibi na package ko le re mi no yan pataki mi wa okay o ibi o wa okay o mi wa okay alaja e wo yin na laje laje yin e ba ba mi down re wo mo o laje yin se mo pe e understand emi na so fun laje yin e ma ba mi down wo mo emi le wa se sat ten te wa daruko mi eh moruko yen ni e ma foruko e wo seri e ma foruko je abala e ma ti ko si eni to teruko mi e ma fi oruko temi subu o isada ka figa e ma foruko mi subu e jo tori olohun bi olohun se ngba fun e ra ma gbe lo be e ma ma gbe lo be e ma kin binu si yo emi o binu si yan mi o binu si yan mi o binu si yan tebi kan ba binu si yin o ma le o mo le ma mo te le ma wa reply yin mo emi kan ma a ma jo a ma ja londa gali ibi te mi pe buru ni yen o ba mo se wa yi e jo o e yin tebi ko ju be lo woman yen kan lo se kini ni omo egba ni omo egba le mi na na se gba meji jara won yan ni raja e kin wa fe ma wa se e ma se fra papa fe mi e gba mejo jara won yan to ba to se di ko ma jara won yan a ma jara wa gan a ma lura dodo alake ni o ko si nkan ti won fe se a ma lura dodo alake alaka de so pe okay o to o de ma pare esi be le fe ma se kini si na si e o ko to ko ti get speaker eh alaja wa se kini kan alaja wa da si ala alaji alaji to pe lowo yi ti ba gbe alaji sita won run je ti ba fi gbe alaji sita oko wallahi won ni seru shirt yen mo e kokon yin daruko mi wa wallahi won run je awon eyan binu gidi o se gbogbo yin tan se kini yen gbogbo yin tan se kini yoruba kini kan yen e lo pepin gbogbo yin dan gbe oro se sunday ogoru bi gala omo eni buru keyan le fe ku paje ni abi ki le so se omo eni buru keyan le fe ku paje ni abi ki le so ki le yin so gun se mi ba yin so yoruba nation ki lo kan mi yoruba nation wo ni ani ko sunday bo le mi soro pa ki lo kan mi pelu sin ki lo kan mi pelu gugu yoruba nation yoruba nation gba yoruba e le gba yoruba nation nsa yoruba nation lati bo si bo bóyá nàìjíríà gambia yorùbá nation wo ti ẹ wọ ẹjọ ẹsùn
awa ma dibo a se ni dibo anti mi kon na won ma gbole yin ni o eh otun ya lode igbagura ikon na ma bro yin lo fe ma ma sa papa si sister e oma ajo oma lekan le mi ati obirin to se ki to fe ma se papa o fe ma ikini si mi awon ya wa gbo awon ya lo si gbo ma da sinsin gbo everybody a ma o ma di lo o ma di ogun le sile nisin agbole kan na nonsense coming to my page writing rubbish abaso to re ni to ye ko fo boju ko ni awon de wa get me this time pa pe mi ne ma ka ah iro o my people e ma binu ko ri be o i get as bi o ton o ti ton sibe ama ma mi na be ma sha se ko ba la le ba be e ba le e ba ya sha ke koruko mi ba la e kini ko kini ko e bi ko koruko to send eni to ti e ya we to san lori gan o pa le ri mo abu mi ma fun je bi were ka ma se pe alaja to si je pe genti wo to si ka lo lo lori social media ama ma so mi pe kini mi kalaji to juru kere bayi ama iru ka wa gba lowo e tere mbo lowo e ma je lo ya ju sana mi o alaja maruf don't mind your wife o don't let that woman she can't fight she want to guy fight I got to call my husband call your husband for don't let that woman put you into shit o don't mind that she just want to just cool as you dey cool if alaja bring your face out now that woman alone o don't say enjoy yourself o because I mention your name it is her particularly ni mo ba wi pe ko ye ko jonjo yen gungun she still supposed to that day o le toju video ijo yen ko ye kan se shaati na ma se faji mi e mo pa wa kankan o weaken ara emi I won't deceive you o weaken ara temi o weaken ara awon eyan lo mi that is it mo de ti so temi yen ti lo mo expect ya nkan te ka fi se pe kini e jo tori olohun I don't really don't mind that. Don't mind that, Gary. She's my sister. She wants to go and fight. I look good, Kenny. I look good, man. I got a Kenny. Is that a Kenny? Only, any guy you play more runi. I learn in the most of play learning. Kilo de. Me Oba. I me Oba. I want Jan Kokomi. Me Oba. Who are you, Oba? Kilo de wa de. Tabasha case me O. Mi o fi be shaking lori social media lori Facebook e lo wori bi ti mo tin taja gan mo fi Olorun bura mi le update mi o le update awon eyan bere oja bayi igba to je mo ni kilo edonu iro line ni mo se funra mi ni kini pa se ko se pe wa are oyasa kin ti e mama lo so te ba ri page awon ti mama lo wo kiri awon eyan te eyan na mo ma lo pe awon eyan mo de pe awon eyan lai se pe ki lo de igbo osa to ba se logun please free me my mind just free me to be honest if omo paris omo ta jo se campaign gan tin be mama ki lo de na mo ni I don't even know ko emi okun emi o ko kuro ni mo kon wo pe ma yo godo ni problem ko godo ngbe nkan ti won de fi se bi ere eh that is it that is me te de mo de lo je kini ana gbe pero mi si bi suya na gbe pero kilo kon mi pelu kini se mo wa be gba gbogbo plan mi o kuku mo nkan ta ri ni pe ba la kon ka awa lo de npa awon eyan pe kini ah olorun ma ki wa la ma sele ma jada ran bayi ke oro yo ma gboro ma lo bayi bi ere ma se be mi kon se temi ni pe at least ti gbogbo e ba lo eh emi kon temi that is me I don't know me kon I don't olorun mi sere if our customers wa shop na o kon gon wo mi ni woman kon atoko egon awon na so pe o fun kon gwa waro me I don't even believe ejo tori olorun ejo mi o gba gbowo lowo yi o
egbagbo yin o etori olorun ejo omo buhari omo tinubu ni mi o apc ni mi o mi o pdp ti ba wo pdp o le ko le ruru nigeria imo e ba e wo bo ba won ike efori gbale pdp o le ruru nigeria imo awon ta ti mo ada fun itarabi amo lo se mi o o tan I don't have anything itarabi te ba ti e ri awon eyan ti mo ti awon wa lati mo ti nse o temi fun ami nse undergroundly eyan kokon wa mi bi kon ni ah ah kilo de woman e tun ba le se soro bayi e wo ejo e lo su emi o gba gbowo lowo yin o emi kon gbadura mo kon wo pe mo de aden chai pe olorun ma e ko ni wahala olorun ma e ko ba ki wahala yen wa be eyin te de ti bu mi te ni mo ni ko won gbe wa nigeria e ma binu ibi to ibi ti mo ponu de niyan inu mi lo po inu mi lo ji e gbe lo bi to ba hun se mo pe yin le ni gbowo ejo tori olorun e ma binu tori olorun emi kon gbadura ni emi kon try temi ni emi kon se temi ni se ri bi to ba hun yen e gbe lo ejo tori olorun e ma binu o e ma ro mi gba yoruba lowo yin o mi o gbegbe yin lowo yin o ko si ti yo ti mi o ba yin bere mo ara mo se ma wa bossi ni isin se gba ti gbogbo e wa ti wa ta tu asa yan yan tebi se ma wa se ma ni mo fe ki la wa fe ngba to ti e ni yi te gbowo ta ma ri ton gborisirisi owo bayi kaakiri mi o ra si yin laarin abi e mo pe kini yoruba nation of 18 yi emi o tu a wo ni mo fiti to bi olorun mo fi si eri to ba ninu awon speaker ti won fun ni ise ni nigeria I am the number 1 ni nigeria I was the number 1 person with full package owo gidi mi o ni chest ni ti n ba ni chest e ma ba mi di eyin mi ni chest olorun o fi olorun bura I follow my heart mo de follow conscience mi so ki wa ni eyan fe ma se kini emi o ko si te kini bi mo se wa yi bi mo se prayer tan lale ti mo se prayer tan lale mo se prayer fun ma tu be ma tu se video mo tu ma se video bayi mo emi o le ma boss ma so gbogbo but e sha ma bi igbowo ba se logun ogun yen ti e ti ja eti e o sha di nibi ti gbogbo awon sister so pa aru gala agbe eru bi gala emi o ugala mi gbe olorun ma je ke mi ru jowo pelu gala ejo tori olorun e ma binu o e ma fi yen attack mi mo fo olorun be e ma fi yen olorun an so fun mi gege bi ro okun mi si gbogbo nkan ti mo nse labe fun igboro gbogbo nkan ti mo nse olorun an fo kun mi san fun mi a san mi lesan a da fun mi emi o n boss emi o n se kini oju gbogbo eyin te wa so si te se pe yen kini oju kini kan gbogbo te se yen gbogbo ẹ náà ni ọlọ́run adá fún kálukú kò kàn mí èmi àti yín òjò lọ́rọ̀ mi ò sí ní yorùbá nation yín o ọmọ nàìjíríà lèmi o ẹ wà lórí ọwọ́ yín o ẹ yí ọwọ́ yín bí ọba pe orúkọ mi má anybody bá pe orúkọ mi ọlọ́run mi ìmọ̀ bonitọ̀ ṣe lè lòun tó láàrin yín máàkì fúnra mọ́ máàkì fún gidi máàkì fún màá lọ gbé àṣírí gbogbo owó tẹ́niyẹn gbà máa gbé jáde ẹ mọ ẹ pé àwọn kan náà wọn ṣe gbogbo èèyàn náà kò lóye kẹ máa ṣe kí alájà tí ẹlẹbọta ṣe ṣáàtì fi mi alájà ẹlẹbọta ṣe ṣáàtì fi mi yà wà lórí ọwọ ẹ ẹyẹ ọwọ yìí sọrùn ẹyẹ èèyàn mi ẹ ṣe ó dàrọ gbogbo ẹyin tẹ kí mi tẹ ní má bínú mi ò bínú gbogbo ẹyin tẹ ní kẹ wá síbi ẹ má bọ alájà lórí ẹyin tẹ bá alájà ọlọrun máa dá fún yín torí mi ò bá jà mi bá alájà jà mo ètì kéèyàn máa lọ́wọ́ tayọ̀ kí wọ́n máa kọ orúkọ mi béèyàn bá kọ orúkọ mi tí mi ò bá dẹ́ nìyẹn lóhùn wàhálà ẹni yẹn tẹ́lá yóò tẹ́ lọ́hùn tó o bá fi ṣe ṣáàtì fún mi tí mi ò dùn pín tí mi ò dárúkọ ẹni yẹn pín kẹ́ni yẹn bojú ẹ̀ báyìí pé mo kú nǹkan ti ṣe mí ọlọ́run torí nǹkan máa ṣe nìyẹn mo fọ ọlọ́run búra bó bá ṣe gan kò ní bọ́ta sọ wípé kò ń ṣeun máa bá jẹ ìjà gidi
ijagide mi mo mama jaja mi mo bo se nja mama bo lo nfa ni olorun ma pa fa tori mi mo ti mo se fa lo mi ni to ma fa je pe ma doju ohun ko mi elomi abu mi referefe a se ori sini sire referefe nto tori wa lori owo yin e wa lori owo mi e wa lori owo yin eyan mi o daro time of prayer ti mi tin to 11:35 to ni ojo eni ki dollar ko di 1 to 50 naira 1 to 100 igba ile ma mo pe nu ise ile wa eyin te gbe nu ise ku ise ola nu ise ile wa te fi ku ise ola owo yen to rise le da ipe je ke kokon eje kokon naija laye wa bo ba bu mi ma fun eje dada ki o tin je mo fe lo gbadura ni je fun eje die kin to lo seju seju meji bo to ni eh monsieur olohun monsieur olohun monsieur o monsieur ade oye salako won nigeria inu isele ma ku si woke o wa lo awon mo kekeke awon mo to ti e ronu si ko wa waye ton dala nigeria ko wa wo nkan ton se inu awon olori buku eni wo fin toro awon to ri ton tono toro bara iyen ni won fe o ri awon taye won ti da o ri awon eyan ti nu won ti dun o ra awon ton ti se renu nigeria yi o rawon to la won goke lojojumo awon to lori buruku mo ja ran were ni mo so fi ti wa awon ran yin ko gbe kan ti kan ba gbe kan ni be ba ri ta ba ti ri awon eyan gidi laarin family yin o ni ma na awon eyan kan pipo wa wa awon olowo to ba wa rawon family mi won o omo ya kan na won ju mefa lo inu o mefa fa yen ko si tolohun o se fun won nu nigeria wa nbe ari to bi mo meje ari to bi marun ari tori pe nu family ti iwo nikan lo lowo arin won gbogbo won bi puntu bi brikila awon ko wa se brikila tori se se tori ko se awon brikila temi mo brikila temi mo ori se ko iru awon brikila ti won mo to lo ru ponpon awon to lo da ko loko awon to lo ru awon yen ni ninu won yen le ti gade so o ma ka e lara olowo kan laarin egberun tesi o wa lo awon olowo lo si badan ko lo sunu oja agbagi wa ibe wo ori a fe daru lo se lo kakiri awon eyan ti sori re danu ma rojo ori buruku fulani kiri ibi fulani ba ma pa esi ko ya pa esi kilo kan mi ati ti abo isi ori fulani lagege se ori fulani lagege aege mu gbe ibi to ba gbe ni ibi to eyan ba wa ni koko won ku o ku won wa sa aege ko si fulani bi olosi ki ntemi ati ti ti ge asi de ma de e wa kan mi bo ba pa mo ko kilo kan mi ko won wa si aege ko won ku oku iwo na kan won ebi e ku onu gbo ko won wa si aege e to ma da shop shoemaker fun jo ma se shoemaker e to ma ni ko ma se fashion designer a ma fun ni kini ko ko si so mi lo fe ma so rada rada fun bi mo ran ise ni abi emi mo ran mo da da do si do yibo oro buruku lo fe gbo o ba se nonsense ma bu oro buruku gba e lori abo nsi ta lo nba wi emi mo ni olo lu oyibo ni ba wa Nigeria balance struggle o wa bi mo se struggle o ri o mo yowo temi sonu mi èmi ò se jókòó kan máa gbowó dé èmi ò jókòó kan máa gbowó dé ta ló ń gbó bọ̀ à fún mi gbọ́dọ̀ ni mo se apc mo se ìjọba kó fún mi lówó èmi ò jókòó dé wọn mo se wá ń se gbàǹjo gbàǹjo lórí social media orí ẹ burú bí egu tó ń léwé rè èmi ló fẹ́ máa bá sọ kínní bí orí ẹ burú dànù ó sọ fún àwọn àbúrò àwọn fámìlì ẹ ọ̀lẹ́ ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́ tó ń jókòó dé dọ́là tó máa fi ránṣẹ́ àti ìdẹ̀mádé owó yín yẹn náà ni ọlọ́run á wọjọ́ ọjọ́ ẹ̀mí owó yẹn máa di 1 to 1 ẹ mọ̀ pé akúṣẹ ní gbogbo yìí akúṣẹ ní yín 1 to 1 àbí kó ti kíta àti ẹ̀ bá ń ṣe kó jẹ́ àkóso ẹ̀dọ́ndẹ́ náírà kówó yẹn kó má liquidate mọ́ yín lọ́wọ́ olófo olófo tútù báwo nǹkan táwọn ọmọ kékèké fowó dá lára mi orí ẹ wò ó gbà àdúgbò ọ̀nà tíra lé epo sí tán ìwọ náà wà kọ́lé epo ṣé ayé àwọn èèyàn dáná ń kọ́lé epo wọ́n ti ra gbogbo bọ́ bí kẹ́yìn kan lé bí mẹ́rin márùn wọ́n fi ń kọ́lé epo ni wọ́n á rojọ́ ìwọ orí kóòtù ẹ̀ súnmọ́ àwọn ìtọ́jà fún kò fọlá àwọn tọrọ
wọn rẹ jẹ kini kan kini abúlé sílẹ ni ṣe ẹni sunday gbòó tẹ gbogbo yín fẹ kúlé lórí tí gbogbo yín fẹ kúlé lórí sí sunday gbòó ṣebí nàìjíríà ló gbé nàìjíríà ò rí gbogbo ilé tó kọ àrí mọtò ni ó rí powerful ride ibo fọlá sunday gbòó tọrọ pé kò ròó bí sunday gbòó káwọn ìpínlẹ náà ló bí sunday gbòó ó fọlá wọn tọrọ wọn àròjọ gbogbo ẹjọ àwọn tó pa nígbà àwọn tó pa lágùn ìyẹn ni wọn mú ọlá tí wọn ló fi ń tọrọ inú ẹ náà náà ni má àròjọ fúlàní pa wọn kiri kí lèmi fẹ ṣé mo wá lọ ní ìgbó ni fúlàní ò lè pa mí kí ló fẹ pa mí mú wọn ò fọmọ rẹ bọ rẹ ní ìsọjọ mo lè olùfẹ ṣé orí mi mo lọ mo rìn ní ìgbó ni aago mẹta òru ni mo dé ondo mo lọ àkúrẹ bí gbogbo mọtò páàkì mo ní ẹ máa lọ bí fúlàní rí mi lọnà wọn lè gbé mi wọn sọ pé àwọn aráàbí wà lọ náà àwọn fúlàní mo ní ń bo tí wọn máa má àánú ojú ò ní jẹ ọtọ bojú mo lọ mo rìn inú igbó lóru a lọ apadà lófo lálẹ ń bá wí wà lọ àwọn tó ń ṣe dáadáa nínú gbogbo nù ondo àkúrẹ àwọn olówó wà ń bẹ wà lọ bọ èèyàn ṣe kọlé àwọn èèyàn ti kọlé dànù kẹ kó ṣì lọ ìyá saidi alámàlà ti múlẹ̀ ìjọlọ́dẹ̀ lákúrẹ́ tó bá rí àlàpà nínú ilé ibi tó ń ti ń tàmàlà inú pákó ló ti ń tàmàlà tó bá rí ilé ńlá tó kọ́ amala ló tà ṣé ẹ rí nàìjíríà hard work ni ó ní adé how many feelings ṣe jàpá èmi ò rí kan bú ọkọ mi rí kọkọ torí ẹ̀rọ mo ṣe ń tẹra pamọ́ ṣe èmi náà ti ẹ̀ rí kọkọ ojú ní nọ́ọ̀sù onínọ́ọ̀sù ojú àmọ́ ọmọ nọ́ọ̀sù onínọ́ọ̀sù méjì onínọ́ọ̀sù méjì ká fi kan ta kẹrosíìnì ká máa fi kan ta dísù ilé epo náà ní ilé epo ń jẹ́ kankan ẹ̀ kankan ẹ̀ àdìkà náà ṣáà ti ṣe dáadáa kankan ẹ̀ èmi náà ń gbàdúrà ni àbí o best car nàìjíríà wọn máa kó lọ ra káàṣì báyìí ẹtẹ lọgbà àwọn mọtò tẹ máa máa fi máa bóbó wa níbi ìbàdí àtẹni mọtò àtẹni tẹ mọtò ẹ bá ti dúró ní mọ ẹ lọ dúró lẹgbẹẹ mọtò ní mọtò ẹ kó ṣì lọgbà kó ṣì fún ìgbà gbọdọ ta ló bẹ sọ díẹ lọgbà dúrà 11:43 ó kú 2 minutes ẹyìn ìyẹn mi ní dàbọ alákọọbà líle òun ló dàbọ àti attention mi ó kàn tiẹ lọ ó lọ ó kàn lọ wájà láì kó máa wájà èèyàn fẹ́ bú mi kí n máa dà wọ́n èmi máa dá wọn lọ́ọ̀ máa jẹ máa fún ẹ̀jẹ̀ gidi àwọn ta ló ń bá ta ní sẹ́ẹ̀tì mb máa bá ta ló máa kí n máa sọ apc ni mí o ta ló ń sọ èkìní ọlọ́ọ̀ máa jẹ yorùbá nation bo apc ni mí èmi àtàwọn èmi àtàwọn rúfo ìjà bọ́ bá wùn yín kẹ́ ẹ máa rù kiri àwọ̀ ò lè jà kẹ́ kó sì lọ bọ́ bá dẹ̀ gbéjà mi náà máa bá wọn jà èmi ò bá wọn jà ọ ṣùgbọ́n bá gbéjà wà máa bá wọn pò èsì nkankan èèyàn kò lè dẹrù bẹ nìkan èèyàn kò lè dẹrù bá lé à bóyá nàìjíríà ga bọ̀ ẹ mọ̀ pé bóyá nàìjíríà ga bọ̀ nàìjíríà ta wà yìí ẹ mọ̀ tí ẹ máa dẹrù bá yá gé mi èmi ọmọ ìjọba. Èmi ọmọ ìjọba ó dàrú ẹ bá kò bá mi ó dàrú.